Kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà mò ń kí, ẹ̀yin ọ̀bínú bí ẹlẹ́gùn tó ṣe wípé bí ìbínú tí yín bá ti dé báyìí, kò sójú ẹni tẹ́ ẹ tì, kò sọ́rọ̀ ẹni tí wọ̀ yín létí. Ó dìgbà tẹ́ ẹ bá tó ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣeun, tẹ́ ẹ ṣe tán gan. Ara yóò tó wá wálẹ̀ bí tògúlùntún tí ń sọ inú omi. Ẹ̀yin ò tí ẹ wá fi lọ́kàn wò wípé àwọn àgbà tí wọ́n ní ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, ó ní tí wọ́n rí. Ìdí ni wípé ohun tí èèyàn bá fi ìbínú ṣe lọ́pọ̀ ìgbà, a máa fa àbámọ̀ ayérayé sínú sílé ayé ẹni. Kó tó wá di wípé ìbínú ti ẹ̀yìn náà ó tí ọgbọ́n gbọ̀n, sóko àbámọ̀ ayérayé. Ó ní mo ṣe ní kí n pe àkíyèsí yín sí wípé inú tá a bá bí tá a bá ti rẹ́ni tó sọ fún ni pó tó. Ọ̀rọ̀ tó bá duni tá a bá ti rẹ́ni tó sọ fún ni wípé ká ṣe mẹ̀dọ̀, ẹ jẹ́ á máa ṣe mẹ̀dọ̀. Torí nǹkan míì kọ́ o, torí àbámọ̀ tí í kẹ́yìn ọ̀rọ̀ ni. Àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa o. Bàbá ń bínú, ẹ jẹ́ á máa fi sùúrù sí i kó má ba à bí àbámọ̀ ayérayé fún wa.